Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Nígbà míì, mo máa ń wò pé ó dàbí ẹni pé a mọ iyì ojú ọjọ́ ta ní lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Àwọn kan ni wọ́n pè mí sí fọ́nrán tẹ̀ ń wò yìí tí wọ́n sì ń béèrè pé ṣé oòrùn lè mú tó báyìí débi pé yóò máa yọ nǹkan lórí ilẹ̀. Mo wá ní kémi náà sáré sọ ìrírí mi nípa bí oòrùn ṣe lè lágbára débi pé ó lè yọ nǹkan lórí ilẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, mo fẹ́ pàkíyèsí ẹ̀ pé gbogbo àwọn fọ́nrán tí wọ́n tò papọ̀ nínú fọ́nrán yìí kì í ṣe pé gbogbo wọn náà ló ṣe jẹ́ pé oòrùn ló ń yọ nǹkan nínú wọn. Àwọn míì bẹ́ẹ̀ tó jẹ́ pé iná ló ti yọ àwọn nǹkan yẹn tẹ́lẹ̀ tí wọ́n kàn fi hàn wá bí ìgbà tó jẹ́ pé oòrùn ló yọ. Àwọn míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bóyá ojú títì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá tán tí wọ́n dá mi sí ni wọ́n fi ń hàn wá tí ò ń ṣe wípé oòrùn ló yọ irú àwọn títì bẹ́ẹ̀. Ṣé oòrùn ti mú lámújù lójú ti yín náà rèé? Ẹ fi tó mi létí lábala rẹ̀ ó sí ìyẹn comment section. Oòrùn tí mo ṣalábàápàdé ní ìpínlẹ̀ Arizona ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń bí lọ́dún 2015 mi ì rírú ẹ̀ rí látijọ́ tí mo ti dáyé. Níbi tó oòrùn yẹn mú dé, èmi àti àwọn akẹgbẹ́ mi kan a fẹ́ kúrò lábẹ́ ilé ká máa lọ sínú ọkọ̀ akérò ìyẹn bus. Kò sì sí ẹnì kankan nínú wa tí wọ́n bí dá láti yan fanda. Gbogbo wa eré burúkú la sá láti ibi abẹ́ ilé tá a wà tá a fi dé inú ọkọ̀ akérò tá ń lọ. Oòrùn yẹn ó mú débi pé látìgbà tí wọ́n ti bí mi nílẹ̀ Yorùbá mi ò rí irú oòrùn bẹ́ẹ̀ yẹn rí. Àníṣe nípínlẹ̀ Arizona ni mo ti kọ́kọ́ rí ọlọ́yẹ́ àbí ká pè ní amútutù àbí ká pè ní afọ́yẹ́ báwọn yẹn ṣe ń dábàá rẹ̀. Mo sì ń padà bọ̀ wá sórí ìyẹn nígbà tí mo bá ti rí gbogbo nǹkan táwọn yẹn ti sọ. Ṣùgbọ́n ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí ẹ̀rọ ọlọ́yẹ́ tí ó jẹ́ pé ìta ni wọ́n gbé sí. Ṣé bínú ilé ni a mọ̀ pé a máa ń gbé ẹ̀rọ yẹn sí láti fi mú nǹkan tutù, láti fi mú afẹ́fẹ́ tutù nínú ilé. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí tó jẹ́ pé ìta ni wọ́n gbé àwọn ẹ̀rọ ọlọ́yẹ́ yẹn ni wọ́n gbé sí tó ń fẹ́ sí àwọn èèyàn báyìí níbi tí wọ́n ti ń jẹun ní ilé oúnjẹ níta. Mi ò rírú ẹ̀ rí, ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí. Ṣé orí títì lè yọ látàrí ooru? Bẹ́ẹ̀ ni, orí títì lè yọ látàrí ooru oòrùn. Kódà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn lóṣù keje ọdún 2020 tá a wà yìí, July 2025, orí títì kan yọ lórílẹ̀-èdè United Kingdom látàrí ooru burúkú tí oòrùn fẹ́ lólé ayé. Bákan náà, ṣé ó ṣeé ṣe kéèyàn ó fi ooru oòrùn kéèyàn máa fi dín ẹyin? Ẹ̀yẹn náà ṣeé ṣe. Àkọsílẹ̀ náà wà pé ọlọ́pàá kan lórílẹ̀-èdè Australia ó fi ooru oòrùn ó fi dín ẹyin lórí ọkọ̀ rẹ̀. Irú ọkọ̀ tẹ́rí tó lóyún yẹn náà kì í ṣe pé gbogbo ara ọkọ̀ yẹn ló wú bẹ́bẹ́ yẹn. Ooru náà ló mú ọkọ̀ yẹn, ṣùgbọ́n àwọn ohun tó jẹ́ bí ọ̀dà tó jẹ́ bí ọlọ́ràá tí wọ́n fi kùn ọkọ̀ yẹn òun ló wú sókè tó lóyún bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Ohun tí mo fẹ́ fàyọ nínú fọ́nrán yìí ni pé bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí oòrùn mú dé ààyè kan tó jẹ́ pé ó lè máa yọ nǹkan lórí ilẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé kì í ṣe gbogbo fọ́nrán tí wọ́n tò pọ̀ nínú fọ́nrán tẹ́rí yẹn ló jẹ́ pé oòrùn ló yọ àwọn nǹkan tó wà nínú ẹ̀. Kò lẹ́yìn òdì, mo kí wa wípé a kò bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Dáadáa mo bá yín. Àní sí ní fíafíà lágbára lọ́wọ́ Elédùà. Mo kí yín wípé ẹ kú oríire. Mo kíra mi wípé mo kí oríire. Mo wá kí gbogbo wa lápapọ̀ wípé a kú oríire. Oríire wo ni? Wípé eléyìí ó ṣe ojú èmi àti yín. Ìgbà míì wà àwọn bàbá wa á fẹ́ ìyàwó, á ní kò bímọ fún mi bọ̀ ó bí àlàáfíà. Lẹ́yìn ohun gbogbo dẹ̀rẹ́ tíyàwó yẹn tó bá ní àforítì pẹ̀lú ìwà dáadáa yẹn, ó máa padà bí ọkùnrin làǹtìlanti, á tún padà bí obìnrin làǹtìlanti, á tún padà bí ìbejì làǹtìlanti. Irú ẹ̀ ni ọkùnrin alálùbáríkà yẹn tó máa ń sọ wípé ìyàwó mi yìí ìyá mi ni, nígbà ìrìjẹ, nígbà ìrímu, nígbà ìríná, nígbà ìrílò, nígbà tó jẹ́ pé tí n bá lọ bí iṣẹ́, aṣọ tí n bá wọ̀ dé láti ibi iṣẹ́ òun ló tún máa bá mi fọ̀. Tó bá gbẹ lọ́jọ́ kejì òun náà ni máa wọ̀ lọ. Ìyá mi ni kò ń ṣe ìyàwó mi. Bẹ́ẹ̀ náà ni ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi lórí ìrìn àjò wípé Oòduà nation tá a wà nínú ẹ̀ yìí ó mà nídìí
ó nídìí tèmi àti yín ta fi túyáyá ta fi túyàyà bọ́ síta kò ń ṣe pé kò nídìí ó nídìí rẹpẹtẹ bọ̀ wá wá dúpẹ́ wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ òwe tí mo pa síwájú wípé obìnrin yẹn lè wá nulẹ̀ kó má tètè bímọ kò tí ì tẹ́ wá lọ́wọ́ bọ́ á nígbàgbọ́ á ní ìrètí wípé a máa débẹ̀ bọ́ ìgbà wo ni mi ò mọ̀ àkókò wo ni mi ò mọ̀ bọ̀ èyí tó bì í lójú ayé mi àti yín tó bá jẹ́ pé because nínú ìrìn àjò wa yìí ọmọ tó bí leléyìí o ara ọmọ tí ìrìn àjò wa yìí ara ọmọ tó bí ni eléyìí òun ni mo ṣiṣẹ́ kọ́ kí wa wípé a kú oríire òun ni Ìjẹ̀bú ń sọ̀fọ̀ tẹ̀mẹ́fà wà lá ní sọ̀fọ̀ 8 Ìjẹ̀bú fọ́ mi yọ rẹ mi yọ ara mi bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú mi yọ rẹ mi yọ ara mi yé mi bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi yọ ọ̀wẹ́ mi yọ ara mi ẹ jẹ́ kí n lọ káwọn fídíò yẹn nẹwà káàjọ fojú inú wò gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ fọ èyí ṣé mi ń bọ́ níyàn kankan jà bọ̀bá máa ṣe bọ́ nínú oko ẹrú òun èjẹ́ mi nógún ọ̀nà rèmi dẹ́gbẹ̀ tèmi gbà tèmi yé mi o òórùn mo ṣe èmi ṣọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi o òun mo ṣe èmi ṣọ ọmọ jẹ́jẹ́ tèmi yé mi lọ́jọ́ ojú owó pé lọ́jọ́ ojú owó pé ọmọ Òdùwà ló jàlágà o níbi wọ́n ti ń ṣe nǹkan dáadáa ọmọ Òdùwà ló yọ o òun mo ṣe èmi ṣe ọmọ Odùduwà tèmi yé mi ìyá mi bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi tèmi yé mi ẹ jẹ́ kí n lọ kó fídíò náà wá ẹ bá mi gba ohùn yẹn náà bẹ̀ ohùn yẹn lóhùn yẹn ẹ bá mi gbà bẹ́ẹ̀ ẹ ṣe gan ni mo rò pé ó gbọ́ láti wò láti gbọ́ báwo lẹ ṣe rí sí ojú wo lẹ fi wò ẹ jẹ́ àpàdé nínú comment section ẹ máa kí mi mo yọ̀ fún yín ẹ̀yin náà ẹ yọ̀ fẹ́mi náà padà Rome is not built in a day ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú oko ẹ̀ a máa débẹ̀ bọ̀ ṣe rí ìgbésẹ̀ yìí ó nípa tó ń kó nínú ìrìn àjò yìí torí pé kí ni ojoojúmọ́ là ń pọ̀ sí ó dìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe think ọmọ Oòduà first òun ni o àìjẹ́ bẹ́ẹ̀ àlọ́ ti yí wa ká kékeré lẹ́pẹ́ ni ẹ mọ̀ ìgbà táwọn tí ń ṣiṣẹ́ yìí táwọn tí ń ṣe lẹ̀ ìgbà wo làwa bẹ̀rẹ̀ bọ́n légún tó bá kọ́kọ́ jó irun ló máa wò nígbẹ̀yìn yé ń bá mi gbọ́n mi àtàbúrò mi mo mọ̀ pé ó yé yín ju bí mo sọ lọ ẹnu ọmọdé lèmi fi sọ ẹ bá mi fi tàgbà gbé gẹ́gẹ́ bí mo sọ wípé tèmi mi ò bá tìjà wá mi ò dẹ̀ ń ṣe ọ̀tá èèyàn kankan bẹ́ẹ̀ ni ẹni orí ò bá lọ òjò níwáhá ó bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o ẹni ojú rí lè jí ń pa bẹ́ẹ̀ ni tó bá ti hùwà tó dáa tó ti hùwà mímọ́ kó lè máa sọ wípé bí mo fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ kó rí bẹ́ẹ̀ fọmọ mi bí mo fẹ́ kó rí fẹ́nìkejì mi kó rí bẹ́ẹ̀ fún wọn náà kí làwọn ń dára wa fún kí là ń dára wa lẹ́mìí fún gbà yẹn ló bá tán kí la contribute sí society wa kí la contribute nínú ẹbí wa kí la contribute nínú àdúgbò wa tí ìyẹn bá ti wà tí wọn náà nípinnu ẹ gbàgbé gbogbo èyí tó kù ìwọ gangan o lè ṣe wàásù fún pásítọ̀ àti ìmáàmù gan. God bless you. Ẹ má gbàgbé láti bá wa pín ẹ má gbàgbé láti bá wa tarí ẹ̀ síwájú ẹ bá wa share ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ dẹ̀ má gbàgbé láti fi kọ́mẹ̀ntì tí yín sílẹ̀ mo kí wa lẹ́ẹ̀kan sí o èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín ayé ọpẹ́ yọ Dr. Zabby's Talk Show ire o ire gbangba ire o ire kàbìtì lọ́ọ̀dẹ gbogbo wa one love bye for now. sẹ́rí tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí ẹ̀sìn ìmọ̀le tí wọ́n ń pè ní Islam orílẹ̀-èdè tó bá ti gba ẹ̀sìn yẹn wọn ò lè gbérí torí Islam kò lè survive níbi tí ò bá sí poverty torí wọ́n máa create poverty yẹn ni ìkànnì Islam termite tí wọ́n bá délé ọlá wọn á sọ bẹ̀ dáhoro
And that's what they do. That's what they did for Nigeria. Interest for Nigeria nìyẹn. Tẹ́ bá wo bí Nigeria ṣe wà ń sìn. Islam ló create gbogbo problem tó wà ní Nigeria lónìí. Islam ló create about 87% of Nigerian problem. Islam ló create about 87% of Nigerian problem. Because the number one problem of Nigeria, problem àkọ́kọ́ tí Nigeria ní ni populations explosions, overpopulations. Because reason dẹ̀ ni pé àwọn Hausa yìí tí wọ́n gba Islam yẹn láti north, wọ́n follow Muhammad tó sọ fún wọn pé ká máa bímọ lọ kí Islam lè gbòòrò. And that is why tí wọ́n fi ń bí ọmọ tó yẹ pé ọmọ 9 years, ọmọ 8 years, 10 years, wọ́n lóyún, wọ́n ti ń bí ọmọ mẹ́ta, ọmọ 10 years, 12 years ní north, ó ti bí ọmọ mẹ́ta lẹ̀ already. Now, àti wá wọnú wàhálà yẹn sí, because if you look at the populations of Nigeria now, if you look at the population of Nigeria and say, because population of Nigeria and say it were almost 300 million people. That 300 million people, Nigeria ò lè plan fún kankan. Because one, first of all, it is Islam kọ́kọ́ ṣe ni pé wọ́n destroy tí wọ́n pè ní education, and wọ́n destroy education wa. They destroy our educational systems and its mechanisms. Okay? Gbogbo time táwọn èèyàn ń lò gbogbo time táwọn èèyàn ń lò tí pé wọ́n destroy education yẹn orí àwọn èèyàn ò pé mọ́. Àwọn èèyàn wọ́n wá sọ àwọn èèyàn di zombie 5 time prayer in a day. Àwọn èèyàn máa lọ bí zombie, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Everybody, ẹ jẹ́ ká jókòó bí báyìí, because I believe in number. I'm a computer system engineer. I believe in number. All right? Now, let me ẹ jẹ́ ká wò báyìí. Ẹ̀yin náà wo population Muslim inú Nigeria yẹn. Wọ́n láwọn máa gbàdúrà 5 times in a day. Okay? Ká nínú àdúrà ẹyọ kan tó fẹ́ lọ gbà, á lo minimum of 45 minutes to 1 hour. If you look at the numbers of man-hour tí Islam ń jẹ́ ká waste inú Nigeria ń bẹ̀ yẹn, ìyẹn sọ fún apá máa sálẹ̀ jẹ́ táyọ̀ fi kú, táyọ̀ fi parẹ́ ni. Once tí Islam bá sì ń gbòòrò Nigeria yẹn, káwọn young people, ìwọ tó bá jẹ́ ìwọ young people tó wà ní 18 years, 20 years, 25 years, 30 years tó sì wà ní Islam, orí ibú ti bẹ́ẹ̀ ò tí mọ́ o. Because Islam máa jẹ́ kó o tọrọ ọjọ́ tí ò ní lọ́jọ́ alẹ́. Ẹ̀sìn orí ibú wo ló máa sọ fẹ́ pé kó máa lọ lẹ́ẹ̀márùn lójúmọ́ kọ́ lọ́ba gbàdúrà sí Ọlọ́run kẹ̀kẹ́ tí ò sí níbi kankan tó ń tọrọ ẹ̀jẹ̀ káàkiri. And tẹ́ bá wò dáadáa, nígbà tí ní gbogbo Arabian Peninsula níbi táwọn Saudi Arabia wà, Yemen, gbogbo wọn yẹn tó fi wá sí ọwọ́ Salem bíbáyìí. Then you now see Israel, níbi tí Israel wà yẹn. Then you see the Persian, Syria and Iraq níbi tí gbogbo wọn wà yẹn. Òǹkálukú wọn lórí culture tiẹ̀ ní ẹ̀yà tiwọn. Gẹ́gẹ́ bí Muhammad náà ṣe ní bó ṣe wá láti ẹ̀yà Kùrẹ́sì. Kí ni máa Muhammad yìí ṣe nígbà tó gbé revolution yẹn dé? Ó destroy gbogbo Arab culture through war láti kó wọn lẹ́rú. Ó kó wọn lẹ́rú lọ títí tó fi wọ Persians àti gbogbo Syria yẹn. Kí ni reason tí ìjà fi wà láàrin òun àti Israel? Only Jews, àwọn Jew nìkan ni ò lè kó lẹ́rú, despite pé ó pa àìmọye nu wọn, ó pa millions nu wọn. Since the time tí ọ̀gbẹ́ni tí nílé ayé ti bàjẹ́, àdégbélẹ̀ ní fún ọjọ́ tí wọ́n bí olórí burúkú ọkùnrin tí wọ́n pè ní Muhammadu yìí, ègbé ní fún ọjọ́ tí wọ́n bí olórí burúkú yẹn. Because ó ló dalẹ̀ ayé rú sí. Tẹ́ bá wo gbogbo wàhálà tó wà lóde ayé yìí. And read that. Islam is a collection of teachings and practices that were common in Arabia. Muhammad heard the stories, and now they're in the Quran. In Surah 18, Allah tells us that Dhul Qarnayn, the Arabic name for Alexander the Great, traveled so far west, he found the place where the sun sets. This was a popular story during Muhammad's lifetime. Muhammad heard it, now it's in the Quran. Muhammad had grown up among pagans who prayed facing the Kaaba and all its idols. But how could Muhammad justify praying towards a pagan shrine? Well, just a few verses earlier, in Surah 2, verse 127, Allah declared that the Kaaba was built by Abraham and Ishmael. But what evidence do we have that the Kaaba was built by Abraham and Ishmael? Absolutely none, apart from the fact that Muhammad said it. Muhammad had absolutely no clue what he was talking about, and I can prove it.
Sahih al-Bukhari 3366. Narrated Abu Dar, I said, O Allah's Messenger, which mosque was first built on the surface of the earth? He said, Al-Masjid al-Haram at Mecca. I said, which was built next? He replied, Al-Masjid al-Aqsa at Jerusalem. I said, what was the period of construction between the two? He said, 40 years. According to Muhammad, there was a 40-year gap between the construction of the Kaaba and the temple in Jerusalem. Well, we know when the Jerusalem temple was built. Solomon built it in the 10th century BC. That's more than 1,000 years after Abraham. If Abraham built the Kaaba, he built it more than 1,000 years before Solomon built the Jerusalem temple. But Muhammad said that they were built 40 years apart. So we need to ask our Muslim friends, where did Abraham and Ishmael get their time machine? Muhammad was wrong, and we can't trust what he says about the construction of the Kaaba. The only evidence we have tells us that Muslims are bowing down to a pagan temple and taking a pilgrimage to a pagan temple and walking circles around a pagan temple. Why did the pagans of Mecca circle the Kaaba seven times? To honor and worship the 7 planetary deities that they believed were circling the earth. And now this thoroughly pagan practice is one of the 5 pillars of Islam. When they visit the Kaaba, Muslims do their best to kiss the black stone. Interestingly, even Muhammad's companions understood that kissing the black stone was idolatry, but they kept doing it anyway because Muhammad had done it. In Sahih al-Bukhari 1597 we read, narrated Abbas bin Rabi'ah, Umar came near the black stone and kissed it and said, no doubt I know that you are a stone and can neither harm anyone nor benefit anyone. Had I not seen Allah's messenger kissing you, I would not have kissed you. The early Muslims understood that this was a pagan practice. They stopped doing it when they became Muslims. But Muhammad liked it, so it ended up in the Quran. How much paganism can you fit into one religion? It's amazing that Muslims who are swimming in a sea of pagan practices are deluded enough to think that they're the true champions of monotheism. They're doing everything the pagans did. They just rename it monotheism. As in, àlàyé wo mo tún fẹ́ ṣe? As in, àlàyé wo ni mo tún fẹ́ ṣe? Ìmọ̀ da research ó da gan-an. Ẹ̀yẹ́ rí ẹ máa gbìyànjú kẹ́ ní open mind kẹ́ máa research. Don't just believe what they tell you. Verify. Ẹ̀sìn Islam. Ẹ̀sìn ìbọ̀rìṣà ni, it's a pagan religion. Ọkọ̀ packaging rebranding, ọkọ̀ change orúkọ ẹ wo ìbọ̀rìṣà lè ṣe. Ọlọ́run. Òun nìyẹn. Mohammed claim pé òun ò lè kà, òun ò lè kọ, òun ò lè kà nígbà tó máa pàdé Jubril nínú Cave of Hira. But most of the stories tó wà nínú Bible náà ló wà nínú Quran. Ó dẹ̀ lóun lè kọ, òun lè kà. Òun ni bàbá yẹn ó ní arákùnrin sọ láti bẹ̀rẹ̀ fọ́nrán yìí. Nǹkan tó wà nínú Bible náà ló wà nínú Quran. How? Báwo ni Bible story ṣe dé nínú Quran? Ẹ dẹ̀ believe pé lóòótọ́ ni nǹkan tó wà nínú Quran yẹn àtọ́rí òkèlè ti wá. Ẹ̀dẹ̀ rí Bible ẹ̀dẹ̀ náà Bible stories tọ́kọ̀ change wọ́n kọ̀ di package wọ́n reconstruct ẹ̀ nínú Quran. Ẹ dẹ̀ believe pé lóòótọ́ nǹkan tí ó wà nínú Quran yẹn àti heaven message ní látọ̀dọ̀ Allah sí Ànábì. Come on now, ẹ jẹ́ ká máa lo brain wa now. Ó tún fún wa ní example ìdí tí òun kan fúnra rẹ̀ ṣe believe yìí pé ẹ̀sìn Islam yẹn it's a pagan religion, which is true. Kaaba ti wà ń bẹ̀ kan tó bí Ànábì. Gbogbo bó ṣe ń ṣe ní Kaaba, gbogbo báwọn abọ̀rìṣà ṣe ń ṣe ní Kaaba káànábì tó dé ó tún sọ pé òun gba ẹ̀sìn kan wá láti ibì kan. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe nínú Islam this thing, including the kissing of the black stone, Hajar al-Aswad. The kissing of the black stone has always been a pagan practice before kí wọ́n tó bí Ànábì. Ẹ̀dẹ̀ ṣe ń ṣe náà ní Islam, ẹ̀dẹ̀ sì believe pé ẹ̀sìn Allahu kan lẹ́ ń ṣe. Ẹ jára yín náà yẹn rí. Mo ní láti sọ̀rọ̀ jù fọ́nrán yẹn wà ń bẹ̀ ẹ lè play in 0.5 kìíní kó lè slow kẹ́ lè understand ẹ̀ dáadáa. This man has explained everything tẹ́ ní láti mọ̀. Bí àtẹ bá tún wọlé tó pọ̀ lẹ́yìn bá tún ṣe àmì ọmọ kan tó fẹ́ sọ fún yín but a máa sọ náà nítorí yín fi máa pé ẹ̀yẹ́ rí Ọlọ́run jẹ́ ẹ̀gbọ́n. Ní gbogbo everywhere lóde ayé lẹ́nìí ẹ̀sìn ìmọ̀lẹ̀ tí ń ṣe Islam ó ló create about 92% of the problems tá a fèsì lóde ayé lẹ́nìí. Tí ò bá sí Islam lóde ayé lẹ́nìí ni ilé ayé yìí bá ti rọrùn fún everybody ju bó ṣe yẹ lọ.
káwọn èèyàn tó ń ṣe Islam nínú Nàìjíríà kan realize pé Islam kì í ṣe ẹ̀sìn. Islam is a political movement láti kó àwọn èèyàn lẹ́rú àti láti gba ilẹ̀ wọn. Ìtí Islam wà fún nìyẹn. The spiritual tó wà ní Islam kò ju about 5% lọ. 95% of Islam is political. And this is the reality. And that is why mo ti jókòó ti program yìí láti bí more than 2 or 3 hours now. Mo ti rí bí àwọn ẹ̀sìn yìí bẹ́ẹ̀ sẹ́lẹ̀ Islam bẹ́ẹ̀ sẹ́ destroy critical thinking wa. Mo rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè tí ń wá ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí school. Mo rí ọpọlọ wọn pé kò sí nǹkan kan nú ẹ̀. And that's why tí Nàìjíríà fi wà ní country tó sàlẹ̀ jẹ láyé. We can never move on the way Islam is expanding. We need to start coming out of this political movement tó ń pè ní religion. Islam ò kì í ṣe religion. Okay? Islam ò kì í ṣe religion. Ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. And àwọn ignorant tí wọ́n ń ṣe ẹ̀sìn tí wọ́n tẹ̀lé Islam yìí tẹ́ rò pé ẹ̀sìn ni. You understand? Wọ́n kàn try láti fi ìyà jẹ àwa yòókù ni. Because by the time tí wàhálà yẹn bá dé tán tí wọ́n bá gbòòrò tán gẹ́gẹ́ bí MS bàbá olówó Èkó bí gbogbo yín ṣe máa ń sọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún wa bàtà tí wọ́n bá lo gbogbo àwọn dìdìrín àfáà bí irú àwọn kílẹ̀ ìgbórúkọ wọn àwọn akéwòjẹlẹ́dẹ̀ akéwògbàgẹ́dù àbí kílẹ̀ ń pe gbogbo àwọn bíi Rashidi amúgbó tó máa ń fi wáìtì sínú gbó ẹ̀ níwò olórí burúkú mà nìyẹn tiẹ̀ olórí burúkú mà nìyẹn tiẹ̀ because for example that's right because for example ṣe mọ̀ pé ignorance ni pé kéèyàn mọ̀ nǹkan tó ń ṣe lóde ayé èèyàn tí ó bá mọ̀ nǹkan tó ń ṣe lóde ayé ó máa rò pé nǹkan gidi lòun ṣe ó dẹ̀ ń destroy àwọn èèyàn ẹ̀ ni ó destroy ara rẹ̀ ó tún destroy ìran rẹ̀ nígbà tí wọ́n bá dúró okay England mo wà ń sìn mo ti meet a lot of Arabs the first thing tó bá kọ́kọ́ sọ fún mi ni ó fẹ́ sọ èdè ẹ̀ fún mi nítorí pé mo jẹ́ African a ní assalamu alaikum no but I say excuse me màá sọ òyìnbó sí because mi ò lè jẹ́rú ọ̀nà méjì mo ti jẹ́rú òyìnbó ó tún fẹ́ kí n jẹ́rú Arab sórí mi burú ni ẹ jẹ́ ká ronú náà ẹ̀sìn ìmọ̀le kò kí n ṣe ẹ̀sìn wa àwọn bàbá wa pè wọ́n ní ìmọ̀le làwọn pípù yìí ìmọ̀lẹ́la pípù yìí sẹ́yìn ò rí bí wọ́n ṣe da gbogbo sẹ́yìn ẹ̀yìn ẹ lọ́wọ́ gbogbo tí ẹ lọ wò bí ẹ ṣe da gbogbo ayé rú everywhere gbogbo Europe gbádùn mọ́ wọ́n náà fẹ́ sọ gbogbo ayé di Muslim sọ lórí burúkú náà pípù yìí ni and now sẹ́ni tó wà lọ lọ́wọ́lọ́wọ́ ní Africa sìn tí gbogbo ẹ̀yin tẹ̀ wà àwọn èèyàn tó wà láfíríkà gan ò mọ̀ ó ní pé tẹ́ bá wo for example the day of Nigeria tí Nigeria gan máa kó wàhálà ńlá. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Ó súnmọ́ because for example tí tẹ́ bá wo Burkina Faso tẹ́ bá wo Mali country méjèèjì yẹn ní West Africa wọ́n máa tó pín sí Islam ti fẹ́ pín wọn sí méjì alright now gbogbo West Africa yẹn Islam ti sákù gbogbo bẹ̀ yẹn níbo tẹ́ bá lọ sí Central Africa pẹ̀lú East Africa wọ́n ti cover gbogbo ẹ̀yẹ pẹ̀lú àwọn Al-Shabaab Janjaweed gbogbo àwọn terrorist group yẹn wọ́n ti cut gbogbo bẹ̀ yẹn now wọ́n tún ti lọ sí South Africa sub-region tẹ́ bá wo ìtọ́sẹ̀lẹ̀ ní Mozambique the next state to South Africa in about 3 days or 5 days ago kẹ́lọ́ wo tí Islamic State ń ṣe ń bẹ̀ yẹn lọ́wọ́ we have been in circles you understand Islam àwọn wèrè yìí ò mú kékeré bẹ́ẹ̀ àwọn wèrè tó rò pé àwọn ń ṣe Islam yìí àwọn ń ṣe ẹ̀sìn yẹn olórí burúkú làwọn ikán yìí àwọn wèrè tí ẹ fẹ́ kógun jà wáyé ẹ jáwọ́ nu wèrè yìí. bàbá kí wàá lè fẹ́ sọ nípa ọmọ Rashidi ọmọ àdè tó wà ní ìwò yẹn tó máa ń mu gbó tó tún máa ń fi funfun sínú gbó ẹ̀yẹn òun àti ọmọ tọ́ílẹ̀tì tó wà l'Ógbómọ̀ṣọ́ ọmọ àlè mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ kí lẹ rí sọ̀rọ̀ àwọn méjèèjì. sẹ́rí ti Rashidi àti tọ́lẹ̀tì Ayílára gẹ́gẹ́ bí orúkọ tí ta lọ́lọ́ sọ tọ́lẹ̀tì Ayílára so sẹ́rí àwọn méjèèjì yẹn olórí ibú ni wọ́n máa ń rí tí n bá rí lórí talk mi ò lè má kọ́mẹ́ǹtì lórí ẹ̀ kí n fún wọn ní èpè náà anyway nítòsẹ̀lẹ̀ ni pé sẹ́rí Rashidi yẹn Yorùbá sọ pé wọ́n ní òkè wọ́n ní báwo ni wọ́n ṣe ń pè náà o Yorùbá sọ pé wọ́n ní amúkùn
ẹrù ẹ wọ́ olókèlè wo ẹ wò sálẹ̀ olókèlè amúkùn ẹrù rẹ wọ́ amúkùn ẹrù ẹ ẹ wò wọ́ sálẹ̀ olókèlè ń wò ẹ wò sálẹ̀ so irú ẹ̀ ní ọ̀rọ̀ àwọn Ràṣídì yẹn sẹ́rí wàhálà ti wọ Nàìjíríà lọ́jọ́ tó ti wọ ilẹ̀ Yorùbá lọ́jọ́ tó ti pẹ́ because mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ibi tí mo wà yìí understand lórí àwọn èèyàn tó fa nǹkan yẹn gangan ààrẹ wa gangan wà ní gbogbo tó ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe ń jẹ ọba láti 1999 since 1999 you understand tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe ń jẹ ọba now ààrẹ tó wà lọ́wọ́lọ́wọ́ sìn pẹ̀lú Ọbásanjọ́ no mi ì fẹ́ fi orí programu yìí sọ̀rọ̀ burúkú sàn méjèèjì yẹn understand bẹ́tẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní ṣàánú fún wọn fún tí wọ́n ṣe fún ìran Yorùbá láti da gbogbo nǹkan irú gbogbo tó jẹ́ lọ́balọ́ba láti 1999 yẹn na pípì ti dojú ẹ̀rú wọ́n á lọ wá wèrè kan níbì kan èmi ọmọ bí sí náà wọ́n ti wọ gbogbo nù system wa wọ́n ní Ifá lọ mú wèrè kan tó ń fa gbòǹbì kan Ifá lọ mú ẹnìkan tó wà ní Canada tó mú anybody wá they know the criminal vagabond from the family you understand so and then irú ti toilet Ayílára tó wà ní kílẹ̀ porúkọ yẹn tí ó wà ní tó ń bá ọba Òṣogbo fà yẹn sẹ́rí kọ́ba Òṣogbo náà ò sọ̀rọ̀ ẹ̀ ọba Ògbómọ̀ṣọ́ náà sọ̀rọ̀ ẹ̀ understand because gbogbo wọn yìí náà láti lọ forí komi ọmọ Alice ní tí mo bí bá pé wọ́n forí komi ọmọ Alice ni pé tá a bá rántí ìgbà tó bá Ògbómọ̀ṣọ́ yìí náà kọ́kọ́ jẹ ẹ̀rọ tí bọ́ọ̀ náà ṣe lọ bó ṣe lọ kúnlẹ̀ síwájú Adébólè tó ń pèrè Adébóyè tó ń pèrè Adébóyè sọ ti ẹyẹ ń sè ó náà ń kúnlẹ̀ nígbà tí wọ́n pè é ní ọba understand ìwọ wa lọ kúnlẹ̀ fún ìmáàmù kan tàbí pásítọ̀ kan ṣékèèso lórí burúkú èèyàn ló ṣe bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fi sí sáré adáṣọ àti pé èmi ò ní ọ̀rẹ́ adáṣọ àti mi ò join any political party tàbí nǹkan kan kí Nàìjíríà níjọ́ tó Ọlọ́run bá ṣe nígbà tá a bá rẹ́dì bóyá a máa jà ní oyin kankan bàbá sì máa gbalẹ̀ wa kúrò ní Nàìjíríà níta mi dúró lé lórí nìyẹn to be honest gbogbo àwọn ọ̀rọ̀ yìí. bàbá làásùkò ẹni sùúrù bẹ́ẹ̀ ṣe sọ nípa Adébólè yẹn bọ̀bọ̀ ìlàfẹ́kẹ́ fún dáadáa bọ̀bọ̀ Ràṣídì ọmọ àdèwò yẹn tó ti tẹ bá wò tẹ bá rí bó ṣe ń ṣe ó ń ṣe gángan òun kan náà ló lọ mú káàdì ló lọ fi jalè òun kan náà ló ṣe yahoo ló ṣe credit card òun kan náà ló mú gbó tó ní gbaná òun kan náà ni wọ́n ń dòdì ẹ̀ kí lẹ̀ ẹ́ rí pé bọ̀bọ̀ yẹn dàbí pé. sẹ́rí olórí burúkú nìyẹn olórí burúkú ni Ràṣídì lórúkọ ẹ̀ Ràṣídì Ìwò olórí burúkú ni ọmọ àlèdè ni understand ẹbí bíbá ẹni gbogbo wa wà out of four it's trying to be odd out of four wèrè ó lọ sí Kaduna àbí Sokoto lọ gbé ọmọ Fúlàní ó lóun níyàwó ti tòun understand. Ṣọlá ló fi jọba ẹ má gbàgbé Arẹ́gbẹ́ṣọlá ló fi jọba. So ìbò ni kíni ta ni Arẹ́gbẹ́ṣọlá ò lè dá sí ìjọba láì ṣe mímọ̀ Tinubu táìmù yẹn sẹ́mọ̀ bẹ́ẹ̀ wọ́n jọ mọ́ ni alright so now ìtì mo á fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yẹn gangan ni pé wèrè wo yẹn wèrè tó ń pèrè ní ọba yẹn wò torí wèrè ní olórí ibú dẹ̀ ni kò dẹ̀ ní yẹ sẹ́rí ìtòsẹ̀lẹ̀ sóhun ni pé ìgbẹ̀yìn rẹ̀ ò ní dáa torọ́ dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ èèyàn ni because èèyàn tó bá dàgbà tí ò bá danú òpònú èèyàn akédanidání nígbà tó kú ò tí a fi ẹ́ jọba tó wá ń lọ sí ilẹ̀ lẹ̀ lọ sùn tó wá ń lọ sí ilẹ̀ tó wá ń lọ sí Mecca Saudi Arabia Saudi Arabia for that matter Saudi Arabia tó yẹ pé Nàìjíríà gan strong jùlọ tó yẹ pé àmójútó ra wa ni. ẹ jẹ́ ẹ bá wa tábù wọlé ẹ dákun ẹ bá wa tábù wọlé. tó ti yẹn sè so náà wá lọ bẹ́ẹ̀ ó wá lọ sọ pé ìwọ lọ gbàdúrà sọ́lọ́run Ọlọ́run èwo lọ gbàdúrà sí o tí ò sí ní inú Ìwó ń bẹ̀ yẹn sínú Ìbàdàn ń bẹ̀ yẹn téèyàn ò bá yọ olórí burúkú òpònú àgbàlagbà sọ tí yẹn sì sẹ́rí ọ̀rọ̀ tiẹ̀ yẹn ká fi sẹ́nu dákẹ́ ni bẹ̀tẹ̀ ìgbẹ̀yìn rẹ̀ ò ní dá. nǹkan tá a ṣe lè dákẹ́ ni pé tẹ bá wo Olúwo wọ́n ní díẹ̀ tí ń jò pé ń lo pampers wọ́n ní wọ́n máa ń dòdì ẹ̀ẹ́dẹ̀ ní ká dákẹ́ èèyàn tó jẹ́ wọ́n fi jọba ní ìlú so àdákẹ́ lórí ọ̀rọ̀ náà wọ́n ní díẹ̀ tí ń jò.
That's right. So ààrẹ dákẹ́dórí ọ̀rẹ́ wọn ni wọ́n ti dó díẹ̀ pé díẹ̀ ní Yeah, that's right. Kò sí ìwà tí Rashidi ọmọ wèrè àlè wo. kò sí ìwà tí wèrè ẹ gay ni now kò sí ìwà tí gay rẹ̀ tó máa wù tó máa jọ èmi lójú torí bàbá ńlá criminal ni bọ̀bọ̀ yẹn bàbá ńlá criminal kò sí ìwà náà tí kò sí nǹkan búburú kan tí a lè sọ pé ó ṣe tí máa kó èrè ẹ̀ tí máa kó èrè ẹ̀ torí olórí burúkú ẹ̀dá ni amúgbó nígbà tó dìde ọba amúgbó kò lè jíyẹn ẹ̀ náà torí picture ẹ̀ wà fídíò ẹ̀ wà pé ó ń fagbó a dẹ̀ ti rí a ti rí obìnrin tó gbé wá láti Canada tó yẹ pé amúgbó títì kan náà tí a jọ ń dòdì tí a jọ ń segé káàkiri bákan náà ní gbogbo ẹ̀ so ti eyín sìn so sẹ́rí ọ̀rọ̀ yẹn gbogbo àwọn sáyẹ kó mójútó ọ̀rọ̀ yẹn àwọn gangan tó burú ju àwọn tí mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ gbogbo àwọn sáyẹ kó mójútó ọ̀rọ̀ yẹn torí bí tí ìgbésí ayé Yorùbá wa ń lọ gangan kò tiẹ̀ wá yé mi mọ́ mo nígbà tí Talọ́lọ́run sọ̀rọ̀ ń pa Talọ́lọ́run ṣe program kan of recent ó sọ nípa ọba yẹn tó sọ̀rọ̀ ń pa ọba yẹn mo wá pe ìyàwó mi pé yóò rẹ̀ pé Talọ́lọ́run kò tiẹ̀ mọ nǹkan tó ń sọ you understand nǹkan ti bàjẹ́ kọjá gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn lọ because àwọn ọba yìí gangan ni corporate gbogbo wọn ẹ wọrú wèrè Awùjalẹ̀ tó kú Awùjalẹ̀ of Ijebuland. ó ń ṣe Awùdalẹ̀. àbí kẹ́ni Awùjalẹ̀ Síkírù Awùdalẹ̀ bẹ́ẹ̀ ni Awùdalẹ̀ ó dalẹ̀ ni. so ẹ wọrú irú ìwà tí òpònú àgbàlagbà báyẹn wù so ti eyín sìn because even gan kíní gan tó gbọ́n jù lọ Ajani Bello gan tó gbọ́n ju Awùdalẹ̀ yẹn lọ so ti eyín sìn tó bí Ajani Bello ṣe ponú tó so ti eyín sìn mi ò mọ̀ pé yẹn tó ponú ìmọ̀ pé ọba yẹn gan tó ìmọ̀ pé yẹn tó ponú ju Ajani Bello ó wà lóde ayé yìí irú ẹ̀ ní ọba yẹn ok nígbà tí kí ni reason tó nígbà tí bàbá ti wá àwọn bàbá wa sọ fún wa wípé ọ̀nà rẹ o ọ̀nà tí ká ẹ máa tọ̀ rèé wọ́n fi ọ̀nà lẹ̀ fún wa so ti eyín sìn náà wú a wá fi ọ̀nà tiwa lẹ̀ because tọ́ba pé mo máa ń sọ fún àwọn ènìyàn mo ti wá dà pé mo ti sọ fún Talọ́lọ́ náà rí mo sọ fún wa wípé tọ́ba jẹ́ pé nígbà tí ẹ̀yin náà fojú inú wò ẹ jẹ́ ká wò báyìí tọ́ba pé nígbà tí ẹ ti ń bí wa ẹ wo gbogbo àwa tí wọ́n bí kalẹ̀ yìí bóyá ẹni tó ti wọ 50 60 70 gbogbo wa nígbà tí wọ́n bí wa ẹ̀dà kan gbélé lọ sí mọ́sálásí tàbí kan gbélé lọ sí church ẹ̀yin náà wá wò àwa fi gbogbo nǹkan ti wálẹ̀ àwa mójútó nǹkan ní nǹkan ẹ wo gbèsè ayé wa lẹ́ni náà tó bá yẹ pé nígbà tí ẹ bí èmi wọ́n bí ìwọ olówó Èkó wọ́n bí Talọ́lọ́ wọ́n bí gbogbo wa wọ́n bí àwọn bàbá wa àwọn ìyá wa inú fana mú wa lọ ìgbésí ayé wa ò ní rí báyìí ẹ̀yin náà fojú nù wò tẹ́ bá wo àwọn èèyàn tó jẹ́ èjì wa tàbí àwọn tí wọ́n jù wá lọ tó yẹ pé àpẹrẹntì wọn kú ònú lànà yẹn kẹ́ ẹ lọ wo gbèsè ayé wọn àti bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àti bí wọ́n ṣe ń wò ẹ̀rí tí wọ́n pè ní ọmọlúàbí nígbà táwọn bàbá wa bí wa naturally inú Yorùbá tí wọ́n bá ti bí ọmọ sílẹ̀ inú Yorùbá wọ́n bí ọmọ yẹn sínú ọmọlúàbí ò kí ń ṣe ọ̀rọ̀ lásán nǹkan tó tóbi ní ọmọlúàbí náà àwa sọ pé ókè o orí ẹ̀ bàbá wo ò da ẹnu àwọn bàbá wa rùn àwa bí ọmọ sínú ọmọlúàbí mọ́ inú Christian àti inú Islam làwa lọ bí wọn sí ẹwà wọn tá ẹ wá wò gbèsè ayé wa lénìí ẹ tó bá ní ìbẹ̀rù Ọlọ́run gangan ẹ bá ní ìbẹ̀rù Olódùmarè kó di ojú ẹ̀ níbikíbi tó bá wà lóde ayé lénìí kó díjú kó fojú wo òrèrè Nàìjíríà kó wá wo values tí Islam àti Christianity pass sí wa bóyá ṣe mú yẹn gàn ẹ wo value tí ẹ̀sìn méjèèjì yẹn tí ẹ pass sí ìgbésí ayé wa ẹ wo tí ẹ sọ ìgbésí ayé wa dà ẹ tó bá ní ìbẹ̀rù Ọlọ́run tó bá jẹ́ pé tó ṣe mú yẹn gàn ni kó bọ́ọ̀tà kó wá sọ. Thank you very much ẹ ṣé gan ni fáǹfààní tẹ́ fún mi ẹ ṣé ẹ kúṣẹ́. All right. One of the most subtle ways, but very powerful method of cultural erasure is one, through population size, migration, selling of ancestral land, intermarriages, and so on and so forth. Now, these factors that I mentioned, they have the capability of distorting, changing the demographics of a particular region. And when this happens, the indigenous population of that region would definitely lose political representation, they will lose economic power, and if care is not taken,
they will also lose out political power. We have seen this played out in several countries of the world. We have seen this played out in Lebanon. We have seen this played out in the US. We have seen this played out even in China. If the migrant becomes the majority in your land, they often have the tendency, of promoting and preserving their own interest at the detriment or at the expense of the indigenous population. For instance, in Yoruba land, we are fast losing our cultural identity. We are fast losing our land. Our land is fast becoming, a home to every Tom and Harry. Our languages, are disappearing. Our children that we give birth to, they even find it difficult to speak our language. They don't know their root any longer. Let me ask a simple question. In the whole of ethnic group in Nigeria, which ethnic group sells their ancestral land freely the way we do here in Yoruba land? Which ethnic group in Nigeria? None. Once we sell land in our region, definitely we automatically lose cultural, economical, and political authority. We are selling our future. We are selling our identity so cheaply. Our hospitality is a blessing to others. But without wisdom, it is becoming a curse. Every culture in one Nigeria today protects their space, protects their land. Why is it so difficult for the Yorubas to protect their own space, to be conservative? It is not tribalism to protect your space. Do not allow people from the other divide to gaslight you by telling you that you are tribal, when they themselves are doing practically the same thing. They are conservative of their own land.